ó mú ó mú ṣámú ó mú ju idà olójú méjì lọ. Bíbélì wí ọ̀rọ̀ Ọlọ́run yóò mú, yóò yára, yóò mú ju idà olójú méjì, ó mú jù bá lọ. Ọ̀rọ̀ Ọlọ́run lèyí. Ẹ sọ nípa ọ̀rọ̀ Olódùmarè. Tó bá lọ sínú Hébérù orí 4 lẹ́sẹ̀ 12 lébẹ̀. Wọ́n kì í síbẹ̀ o, bí ọ̀rọ̀ Ọlọ́run yóò mú, yóò lágbára. Yóò lágbára. Bí ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀mí tí lẹ́yìn ẹ̀ sọ̀rọ̀ ṣákálá. Ẹ̀ sọ̀rọ̀ inú ìwé àròsọ bí òǹkọ̀wé inú ayé àwọn ti kọ̀wé láti láéláé. Bí ọ̀rọ̀ Ọlọ́run yóò kọjá bá. Bí ọ̀rọ̀ Ọlọ́run yóò yè, yóò mú, yóò lágbára. Ó jẹ́ ọ̀rọ̀ mímọ́. Ó jẹ́ ọ̀rọ̀ kan yára. Ó jẹ́ ọ̀rọ̀ kan lágbára. Ó jẹ́ ọ̀rọ̀ kan ti pọ́n bí àdá. Ìbàdàn ni èyí ọ̀nù eégún ọkàn ọmọ ènìyàn títí débi àti apín egigun àtọ̀rá apín sí méjì. Nígbà kan ọ̀rọ̀ Ọlọ́run bá yí ọ̀nù ayé ènìyàn. Ọ̀nìyàn gan yóò dó sóbì kan kẹ́ àgbọ̀n kàn wí ké ṣe. Yálà bóyá ó fẹ́ mú lára dá àbí ó fẹ́ dá jìnnìjìnnì àbí ó fẹ́ gún. Torí iṣẹ́ òbí kẹ̀ nínú ayé ọ̀nìbà. Ọ̀rọ̀ Ọlọ́run ó lágbára. Ó yóò pín ọkàn àti ọra oríkèéríkèé. Ọ̀rá inú egungun ó yóò pín sí oríṣiríṣi ọ̀nà. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan náà nídẹ̀ olùmọ̀ èrò ọkàn ọmọ ẹ̀dá. Ọ̀rọ̀ Ọlọ́run èṣù ìṣírí ọmọdé. Lúwọ̀ kan bá ti mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ó mú. Ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ nǹkan jẹ́ pé ó yẹ kó kà sí, ó yẹ kó bẹ̀rù rẹ̀, ó yẹ kó fún láàyè láti aṣiṣẹ́ rẹ̀ fún rere nínú ayé rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ṣàwárí ayé ènìyàn. Oníbàámu dáa kó bá yín ṣọ́ọ̀ṣì gan tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ yọ̀ǹda sílẹ̀kùn ọkàn rẹ payá kọ̀rọ̀ Ọlọ́run yáàyè yí ọbẹ̀. Ṣé ọkàn rẹ lọ́kàn alẹ̀ lẹ̀dú kò jẹ́ pé ọ̀rọ̀ ni àríbi gbé kó bá ti yí ọ̀nà ọbẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ṣàwárí ayé ènìyàn. Yàwòrán ọkàn ọ ní máa rọ̀ ọ́ lónìí o. Kó mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run súpò kó bá ti yẹ nínú ayé rẹ̀. Gbẹ́ gan náà láyé ọ́ ká yẹ ògo Ọlọ́run. Gbẹ́ láyé rẹ̀ á lò dàgbàsókè. Dìbò kó ọ̀rọ̀ Ọlọ́run. Gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Ronúpìwàdà nípa rẹ̀, ronúpìwàdà nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣàtúnṣe lórí rẹ̀, ṣàtúnṣe nípa ọ̀rọ̀ Ọlọ́run. Sákò níbi kọ̀rọ̀ Ọlọ́run bá ti kọ́ sákò nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run. Pín kíra yòókù, pín ọ̀rọ̀ Ọlọ́run. Wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Sọ nípa rẹ̀. Mú èèyàn ọmọ lòmúrìn. Dúró sórí rẹ̀. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó yè, kó lágbára, kó lókun, kó lókìmí. Yẹ bá ọ jà ogun ayé rẹ̀. Yẹ bá ọ ṣẹ́gun ọ̀tá. Yẹ bá ọ rẹ́ ìyìn ọ̀tá kéde borí odi. Ọ̀rọ̀ Ọlọ́run ó yè, ó lágbára. Kó bá fẹ́ lágbára, àkà ọ̀rọ̀ ni. Kó bá dẹ̀ fẹ́ borí ọ̀tá, mọ ọ̀rọ̀ ni. Kó fà ayọ̀ bí ó dà. Bóyá lójú àlá, lójú ìran, lójú ayé. Eléyà gún ẹ ọ̀tá o. Eléyà gún wọn ṣáṣáṣáṣáṣá. Kò jẹ́ pé abàkété ṣe èṣù, àbàjẹ́. Jésù fúnra ara rẹ̀ lọ́rọ̀ Ọlọ́run. Èmi lọ̀nà òtítọ́ àti ìyè. Ọ̀nìkan bá gba ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé rẹ̀, á ní òye àrẹ̀lẹ̀pẹ̀kun.
gba ọ̀rọ̀ Ọlọ́run gbé lárugẹ. Ohun kọ̀nìyàn bá ti ní ọ̀nìyàn ń gbé lárugẹ. Èṣù kò yóò mú wé ọ̀rọ̀ Ọlọ́run o. Ó yè, ó dúró títí láéláé, èyí padà. Iráyé gbìyànjú láti lúbọ̀lẹ̀, láti parun, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ láàrin ìṣòro ayé, ọ̀rọ̀ Ọlọ́run ó yè o. Jésù yè títí ayé. Ó borí ikú, ó borí oṣó, ó borí àjẹ́, ó borí àrèsàn. Ọlọ́kùnrin kan mú wá síwájú ẹ̀ lẹ́jọ́. Àrèsàn ní ìṣẹ̀lẹ̀ lulé rẹ̀. Ikọ̀ Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀, kó bá ti sọ, ọmọ òun á gba òun lára dá. Ọlọ́run ti rúrú gbàgbọ́ bí èyí nínú ayé ọmọ ènìyàn rí. Ó bá ń gbàgbọ́ rẹ sínú ọ̀rọ̀ Ọlọ́run, èso ogun bá, èso ọ̀tẹ̀ bá, èso ìṣòro ayé bá, èso nǹkan kàyé òbórí rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, odó lórí Kristi àpáta ọ̀rọ̀ òye náà. Alẹ́ ibòmírìn, alẹ́ òyìnbó. Ire o.